a kú weekend a kú sinmi òpin ọ̀sẹ̀ báwo weekend wa sáà ń lọ dáadáa àtàná ní sinmi ti bẹ̀rẹ̀ ọ̀la ní sinmi ó parí lẹ́yìn Sunday Monday ló kù tí sọ́jọ́ ajé ọ̀pọ̀ rẹ̀ láti ṣe sẹ́yìn ọ̀pọ̀ rẹ̀ la padà ṣe lókè ìpẹ̀ nínú àlàáfíà ara bó ni àjíǹde ara ọmọ jẹ́bí ẹ gbọ́ bí sí wàwá náà ní gbọ́ bí sí ìdùnnú àtayọ̀ láàjọ fi máa bára wa gbé àkàndọ́ra kòǹkòǹ ló kọ tèmi àjáwó àrùn ní máa kòǹkòǹ àṣọrọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe ẹ̀kẹ́ ni mi ò máa dó fọ́ọ̀tì lé gbọ̀ngbọ̀n òtítà lé ni mi ò máa rẹ́rù mọ́ sọ ayére ni mi ò máa yẹ́kúyẹ́kú ọ̀gẹ̀dẹ̀ ni mi ò máa yẹ́dùyẹ́dù ọ̀rọ̀ lórí àwọn ajínigbé ṣé ẹ gbàgbé wípé ó ti di kárí ayé aṣọ oníṣúgà ó ti dàrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún ó ti di ń tọ́ bá bọ́yá dé gbogbo ọlọ́yà lóko ní pápámọ́ra ó ti di irun orí bá a ti ń fà kan ní mi ń hù jáde ẹ wá gbọ́ ròyìn tí mo gbọ́ ìpínlẹ̀ Ògùn ńlọpọ́n ìjínigbé tún sún kàn wẹ́rẹ́dẹ̀wẹ̀rẹ̀ ńgbà tí ọwọ́ ilẹ̀ káàárọ̀ òjíire ọgbà Kogi wọlé wọ́n pẹ̀ ya láti Kogi àwọn kan mórílé ìpínlẹ̀ Èkìtì àwọn kan gbọ̀nà ìpínlẹ̀ Kwara láti ìpínlẹ̀ Kwara ló ti wọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ńbo làwọn ti ìpínlẹ̀ Ògùn ti wá ìran Yorùbá ìran káàárọ̀ òjíire bí ẹ̀ ń sùn àsùnpìyè ìjì tí ọjà tí ó gbọ́ mọ́dún lẹ́yìn ilẹ̀kùn ńbẹ́yìn bàbá wa lọ yẹ kí baálé ilé ọ̀tají baálé ilé ló sùn tẹ́tẹ́rẹ́ yìí baálé ilé ló sùn bí ẹni tó fọwọ́ rogi ìgbàgbé yìí níbo nílẹ̀ káàárọ̀ òjíire ń lọ bẹ́ẹ̀ bá sì gbọ́ ohun tó bí àwọn kan náà yìí ẹ̀rọ ọba yín àyà yín ó làgàrà ẹ wàá rántí pé ẹni tó wẹjúlẹ̀ rú ń bà ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí ṣá gómìnà Dapo Abiodun kò dìgbà tẹ́yìn bá fọ́ ká tó mọ ṣáájò ìpínlẹ̀ Ọ̀yọ́ wà nù dààmú dààbò ọmọ mọ́kàndínlógójì nínú igbó wọ́n ti múra wọn fẹ́ pálí àwọn akẹ́kọ̀ọ́ mọ́ nípínlẹ̀ Ògùn ẹ gbọ́ dáadáa lẹ́nu mi mo ní wọ́n ti múra sẹ́ẹ̀ wọ́n fẹ́ jí àwọn akẹ́kọ̀ọ́ gbé nípínlẹ̀ Ògùn kódà bíi tìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn tí wọ́n fẹ́ kó wọ́n ń pààrà lọ́sàn gangan bí àṣà wọ́n wá wọlé wò business as usual àkákún ó dìgbà tán bá ṣiṣẹ́ ọwọ́ wọn ká tó máa sáré káàkiri ṣẹ́yìn náà rí pé ó ṣe bí ẹni lágbára díẹ̀ now ẹ kọ́kọ́ bá mi pín program yìí ná ẹ kọ́kọ́ bá mi pín program yìí ná gbogbo alọ̀rọ̀ yìí kàn kìí sàwọn kan kìí sàwọn ìpín kan nìkan gbogbo alọ́kàn tó ṣẹ̀wò mọ́ la gbogbo apátápátá lọ́kàn
tọ́tẹ̀ wò mọ́ lára. So ẹ kọ́kọ́ bá mi sáré pín program yẹn láàrin ìṣẹ́jú méjì péré ká má lo àmì fàágùn fún nǹkan tá a fẹ́ ṣe ká lè ti dánu dó lórí ẹ̀bẹ̀ bákan náà kémi ó dìlífà iṣẹ́ tí mo fẹ́ dìlífà fún gómìnà ìpínlẹ̀ Ògùn ọlọ́lá jùlọ Dàpọ̀ Abiodun. So kéde sẹ́nu ń gbọ́lá fún òun lélẹ́yìí tèmi bá wá ẹ bá ń pín kó dọ́dọ̀ àwọn gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn verify that information gbogbo àwọn ìlú tó wà ní àmúlégbè àwọn ìlú tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí kí wọ́n máa múra lẹ̀ o ìdí ni pé kú tí ń pojú gbẹ̀ ni ó ń pòwe fún ni láàrin ìṣẹ́jú méjì péré ẹ bá mi pín program yẹn. nílẹ̀ wa náà wọn ò fẹ́ jẹ́ arílégbé wọn ò fẹ́ jẹ́ arọ́ ọ̀dẹ̀ sùn mọ́ àmì sà God bless you sir. wọn ò fẹ́ jẹ́ arílégbé mọ́ wọn ò fẹ́ jẹ́ arọ́ ọ̀dẹ̀ sùn mọ́ ó jẹ́ ìbànújẹ́. So ìran káàárọ̀ oòjíire à ń àsùnà kọ́kọ́ ńgbà tí àwọn ọ̀tá wa ò sùn tí wọn ò sinmi bí orin bàbá wa Òjó Adé ẹ rántí orin ọgbà yẹn Sátánì kò sinmi ó ní gbàgbọ́ ń sinmi Sátánì kò sinmi Kírísítẹ́nì ló ń sinmi a ó ní gbàgbọ́ òwe di àmúre ọ̀tá wa kò tí ì sinmi bógun bá ń gbóná girigiri òwe gbọ́ àwọn ọmọ ogun ayé wọn kò jẹ́ dábàá àti sinmi ò rárá ni torí wọ́n ti mọ̀ wípé ewu ńlá ni àwọn tó bá ti rẹ̀ lákòókò yíyára mi tí wọ́n bá lọ fẹ̀yìntì tí wọ́n ń sinmi o àìròtẹ́lẹ̀ lọ́tà ń dún lórí wọn èyí wá mú mi rántí wòlíì kékeré nínú Bíbélì nìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o ó sinmi lákòókò tí kò yẹ kó sinmi ni ńbẹ ni wòlíì àgbà èké bá dé bá ẹ bá mi pín program yẹn láàrin ìṣẹ́jú kan péré ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ó sì tán jẹ́ ó múṣẹ sọ́lọ́run èyí wá mú kúkú ẹ sí ara mi o kìnìún wá fàyà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ẹ̀yin ẹlẹgbẹ́ mi tàbí a kò mọ̀ wípé inú ewu la wà èṣù ń gbógun God bless you sir èṣù ń gbógun ẹ̀mí òkùnkùn ń gbé àwọn ẹlẹ́sìn pẹ̀lú wọn ń gbé tiwọn pàpà síbẹ̀síbẹ̀ ará mi a ò fura ènìyàn wa lè fi iná sórí òrùlé o kò sì máa sùn. yèsí o ẹ wò ó bí àwọn akọni ìgbàgbọ́ ṣe ń ṣubú ẹ wò ó bí àwọn akíkanjú ìgbàgbọ́ ṣe ń pẹ̀yìn dá
pé ẹ̀jẹ̀ Jésù kọ́ la fi rà wọ́n o torí wọ́n lójú ìjà láyé o Sátánì wá táwọn lọ fà ó mọ̀mọ́ ṣe. Sátánì wá gbòòrò pẹ̀lú ìjọ Ọlọ́run ọ̀pọ̀ ìjọ ẹ̀mí ló ti fẹ̀tàn ṣẹ́gun wọn èṣù ti fẹ̀tàn sọ wọ́n dádágún odò ibùgbé onírúurú ohun ẹ̀gbin ìjèrè ọkàn ó ti gbà á lọ́wọ́ wọn ẹ̀kọ́ bíbélì tán kọ́ wọn kò ráyè yẹn mọ́ ó sì wá fi wọ́n sílẹ̀ ní ọwọ́ ọgọ́ ó sì wá fi àjọ̀dún pẹ̀lú ìkórè onírúurú ọdún ẹlẹ́gbẹ́jẹgbẹ́ wọ́n á fi rọ́pò fún wọn àsìkò ti tó ẹ̀yin ara mi ẹ jẹ́ ká rídì òdodo Jésù màdé tán. Hey! Now kí n má gba àkókò yín mo nígbàgbọ́ pé àwọn tí wọ́n bá ń dé wọ́n bá mi pín ọlá àsọlégún jẹ gbogbo eléyìí tí gbogbo wa ń ṣe yìí náà a fi ń kúnra wa lọ́wọ́ ni so now mo kí gbogbo yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. ẹ má bínú o. Now, like I said, Ìpínlẹ̀ Ògùn lọ́kàn Ìmẹ̀kọ Àfọ̀n àti Ọ̀dẹ́dá ńlá àwọn onísùnmọ̀mí ti fẹ́ strike again. Ẹ má jẹ́ take information yìí with levity hand. Ṣé gbàgbé ọjọ́ àjò ni Yorùbá máa ń rí ìkànnà àìsábà take gbogbo nǹkan serious until tó bá tó jájọ́ wa lójú. Ṣé bẹ́ẹ̀ ni ṣé bẹ́ẹ̀ kọ́ bójú ọ̀bá rí ẹnu kì í sọ. Now àwọn iléèwé tó wà láwọn agbègbè yìí ni wọ́n ń gbìyànjú àti kọlù báyìí. Ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn. Àwọn ará Abẹ́òkúta lè máa fẹ́ gẹ̀ wọ́n lè máa jáyé orí wọn lọ ni wọ́n máa ṣe patí lọ. Ṣùgbọ́n àwọn onísùnmọ̀mí yìí wọ́n mọ ibi tí wọ́n ń gbà wọlé tí wọ́n ti ń ṣiṣẹ́ wọn. Now ìròyìn tó tẹ̀ á lọ́wọ́ ó ní pé níjọba àbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n àwọn onísùnmọ̀mí yìí ń wọlé síbẹ̀ pẹ̀lú alùpùpù ọ̀kadà pẹ̀lú aṣọ sọ́jà lọ́rùn. Wọ́n dẹ̀ ń yí àwọn abúlé yẹn káàkiri wọ́n ń lọ wọ́n ń bọ̀ wọ́n ń lọ wọ́n ń bọ̀. Ẹ̀yin tó labúlé ǹjẹ́lẹ̀ challenge wọn. Uniform ni wọ́n gbé wọ Ìṣẹ̀lẹ̀ tí wọ́n ti kó àwọn akẹ́kọ̀ọ́ lọ ní kọ̀pẹ́kọ̀pẹ́. Aṣọ sọ́jà náà ni wọ́n ń wọ̀ sọ́rùn káàkiri. So available intel revealed that kidnappers are planning to collu some communities in Ọ̀dẹ́dá and Ìmẹ̀kọ Àfọ̀n local government area of Ogun State. The target village in Ọ̀dẹ́dá is Bakatari, a border community between Ogun and Ọ̀yọ́ State. Ṣé mọ̀ pé kọlù ń wáyé nípínlẹ̀ Ọ̀yọ́? Àwọn tí dẹ̀ ń kọlù wá yìí ẹnubodè ni wọ́n ń dúró sí kọlù wá. This village is closer to Orílẹ̀ Ìlúgùn,
Olofin, and Olowo. Also, the target area in Imo is Imeko town, a borderline community to Oyo State, and is closer to Komkom Hill. Ṣé gbádùn mi dáadáa? Àwọn ìlú tí mo dárúkọ yìí wọ́n mú létí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹnìkan láwọn tí wọ́n jí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ Èkó ṣé wọn ò lè ju àdó olóró sí wọn ni? Mo ní bẹ́ẹ̀ bá ju àdó olóró sí àwọn ọmọ ọlọ́mọ tí bẹ́ẹ̀ ńkọ́. Ọ̀dà náà tá a bá gba àwọn ọmọ tán sáà lè ju àdó olóró sí. Mo ní sáwọn wá gọ̀ wọ́n wà dúró síbi tán ti gbowó. Wọn ò ní finú gbólẹ̀. Àwọn náà ò ní kọ́kọ́ bọ́ gbòòrò kí wọ́n lọ tátálá. Okay, it was gathered that some persons suspected to be informants, kidnappers, usually enter the Odeda town, covering their faces, riding on motorcycles, foot, especially in the evening around 1500 to 1900. 1500, I don't know, 1700 to 1900. 1700 hours, o mean 5 p.m. 1900 hours, o mean 7 p.m. Láàrin àkókò yẹn, and later go back to the forest. Wọ́n wọnú ìlú wá láago 5 sáago 8. Wọ́n padà sínú igbó. Ẹnìkankan nu yóò bi wọ́n léèrè o. Pé bo náà ń lọ kí náà ń wá. Kò sẹ́ni tó láyà. Ṣùgbọ́n tán bá kọlù wá tán bá já àwọn ọmọ kó. Ẹ ti rí bí wọ́n ti gbọ́ ọmọ lórí ipò. Tọ́mọ ń gbọ̀nsẹ̀ lórí ipò. Tí wọ́n dẹ̀ gbé òun àtòun àti pò wọ́n dẹ̀ jí gbé lọ. Okay, the planned attack is going to be targeted at schools within the next 2 weeks. Ọlọ́run ní járí o, ṣùgbọ́n lọ́mọ járí ojú Ọlọ́run ní ṣe wáyé o. Ìmúrasílẹ̀ ó sàn ju kápò dé bá wa lójijì lọ. The aim of this attack by the kidnappers is to replicate the kidnap incident that occurred in Oyo State last week in order to humiliate the government. Láti mú ẹ̀sìn ìjọba pọ̀. Gómìnà Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́ ńlá náà ká àléébù sí báyà bí àtàrẹ. Wọ́n tún náà ká àléébù sí gómìnà Dapo Abiodun àtàrẹ. Àwọn ajínigbé yìí ń tó kó sínú pọ̀. Fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ jẹ́ ó yé wa wípé ọwọ́ òṣèlú ń bẹ́ẹ̀. Àwọn ẹ̀yà òkè ọya tí wọn ò fẹ́ kí Bọ́lá Ahmed Tinubu wọlé lẹ́ẹ̀kejì. Wọ́n ní lọ́kàn láti dàjọba yẹn rú mọ́ lọ́wọ́. Ẹnìkan sẹ́ndí voice note kan sí mi lénìí. Ṣé kìíní ò ní gbé ń kúrò lórí bíbá yìí báyìí o. Ẹ bá mi wọ ìṣẹ́jú kan, ẹ jẹ́ kí n play voice note yẹn. Ẹ má bínú ẹ káàbọ̀ padà. Ẹ má bínú ẹ káàbọ̀ padà. Now, mọ̀ páwọn èèyàn dé ó ti lọ, wọ́n padà wọlé. Ẹ má gbọ́ voice note yẹn o. They've been trying to take me out from the position, but it's not possible. And mind you, I'm winning this election. I don't care whatever is happening. Nigeria deserves it. Because when I was running as a president, they didn't wanted me. Now, all of a sudden, they want me to rescue them from insecurity. As of last week, I called Peter Obi to step down for me, but he refused. Now, I'm not begging him again. I will be whatsoever in my mind, and I will make sure the insecurity affects people in Southeast more. Listen, I am going to borrow more and more and more money from World Bank. Try to understand me. I wouldn't like to stop this insecurity, because if I do, how will our party be able to raise funds to win elections? Think about it. Even the loans I'm taking is to fund them. Also, I have plan after I'm done with my position as a president. Now,
ẹ gbọ́ dáadáa bí àwọn ẹ̀yà Ìgbò ni wọ́n ń pidán. àwọn tó sẹ̀ǹdì ẹ̀sìn mi láàárọ̀ yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní káyà sókè ó ga o irú Tinubu wo leléyìí ẹ gbọ́ nǹkan tí Tinubu ṣe. mo ní Bọ́lá Ahmed Tinubu will never do a voice note to anybody on no ground. That person was like Mr. Okonko later in yokin kan mo ní psychologically. àwọn nǹkan kan bẹ tó jẹ́ wípé ìwọ gangan kọ́kọ́ gbé sọ́pọlọ yẹ̀wò náà ta ni Bọ́lá Tinubu ń bá wí tí ó fi send the voice note. ó wá fẹ́ sọ̀rọ̀ sínú voice note ọ̀rọ̀ insecurity ló fẹ́ sọ n pé kò sí nǹkan tó kù lè máa ṣẹlẹ̀ second time ló ń wá after òun dẹ̀ jẹ́ máa jẹ́ kí insecurity yẹn kó affect àwọn tó wà ní south east. ṣé insecurity yẹn affect àwọn tó wà ní south east nísìnyí àbáwá tá a wà ní south west ni. so mo wá jẹ́ kó yé ẹni yẹn wípé with AI everything is possible. You can clone any voice with AI. Ambọ̀sìnbọ̀sìn majority comedian ló lè sọ̀rọ̀ bíi Bọ́lá Ahmed Tinubu tí ọjọ́ tí Bọ́lá Tinubu jẹ́lé gan lọ ilé tó ń sọ̀rọ̀ gan Igbo accent jẹ jáde ń bẹ̀ gbogbo akọ́lòpọ̀nù náà gbogbo akọ́lọ̀dẹ gbogbo akọ́lọ̀ aláròjinlẹ̀ gbogbo akọ́lọ̀ àsàrè tètè gba nǹkan tẹ́ ẹ bá sọ gbọ́. Reply tí mo fẹ́ nìyẹn ni pé propaganda. mo ní propaganda ni ó ní ó ní ìyẹn mi pa àwọn ọ̀tá ni mo ní yes now. Fake ni now. So now ẹ gbọ́ padà. They've been trying to take me out from the position but it's not possible. They've been trying to take me out of the position but it's not possible. Igbo accent jẹ jáde ń bẹ̀ fẹ́ntọ́ bá listing dáadáa and Bọ́lá Tinubu kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Mind you, I'm winning this election. Mind you, I'm winning this election. Igbo accent jẹ jáde ń bẹ̀ Bọ́lá Tinubu lè ever sọ bẹ́ẹ̀ fẹ́ nìkankan. bí ọba dẹ́ wàá báyàn sọ kì í ṣe voice note ló máa send. I don't care whatever is happening. Nigeria deserves it. I don't care whatever is happening. Nigeria deserves it. Bola Ahmed Tinubu will never say such as a president. He will never be that loose to utter such word. Níbi tí wàhálà bá wa dé. Election presidency ò tí ì dé. Ó sì di next year. So ngangan wàá nímọ̀ wípé àwọn ọmọ tí wọ́n jí kó ìkan gbà wọ́n láyọ̀ àtàláfíà ló máa fáwọn èèyàn ní confidence nínú òun. So a ti rí oríṣiríṣi nǹkan tó gbá mú kọ́lọ́mọ́jà bọ́ sí sábàbí ni kọ́lọ́mọ́ fi wá ṣe sábàbí aburú. Because when I was running as a president, they didn't wanted me. Well, when I was running for the president, ngbà tó ti wá débẹ̀ nǹkan kí ló kan Tinubu pẹ̀lú àdàdà yẹn. Now all of a sudden they want me to rescue them from insecurity. Ǹjẹ́ Bọ́lá Tinubu lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Tí ó bá rescue wọn, tí ó bá rescue wa from insecurity ta ló tún fẹ́ rescue wa? As of last week, I called Peter Obi to step down for me, but he... Can you imagine that stupidity? Ṣé Bọ́lá Tinubu àti Peter Obi jọ wà ní the same party ni? Ẹni tí èèyàn bá jọ wà ní same party lèèyàn máa ń persuade pé kó step down. Báwo ni Bọ́lá Tinubu ṣe máa approach Peter Obi pé kó step down? Ẹni tí ò like ẹ from onset. Ẹni tẹ́ ẹ ti mọ̀ pé kò ní carry last. Kí ló fẹ́ lọ sọ fáwọn ẹ̀yà Ìgbò? Tọ́ bá ní kí ló dé tí ọ̀rọ̀ fún president kò sọ pé òun step down fún Bọ́lá Tinubu ni. Wọ́n máa sọ kò pa ni tó bá dáná bra. Àwọn kankan ń bẹ tí ò bọ́ sí rárá. So why Peter Obi? Ó sì sọ pé sọ bẹ́ẹ̀ fàtìkù pé kàtìkù step down fún un. Now, I'm not begging him again. I will be whatsoever in my mind, and I will make sure the insecurity affects people in Southeast more. Olórí burúkú làwọn ọmọ tó ṣe kíní. Listen, I am going to borrow more and more and more money from World Bank. Try to understand me.
kò lè ever ṣẹlẹ̀ láíláí. The president can never say that láíláí. I wouldn't like to stop this insecurity, because if I do, how will our party be able to raise funds to win elections? Can you imagine? So nínú owó tán máa san fáwọn tí wọ́n ń jí ọmọ gbé náà fẹ́ fi raise fund àbí? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ní gbowó lọ́wọ́ àwọn tí wọ́n so gọ́ọ̀mẹ̀ntì gangan ní kidnap àwọn ọmọ ọlọ́mọ àbí? So tán bá ti wá gbowó wọ́n á yọ fáwọn tó lọ kidnap ọmọ séjì tó kù gọ́ọ̀mẹ̀ntì ó dá sápò ńgbà tó yẹ pé gọ́ọ̀mẹ̀ntì náà ni ó san èrè wá dàbí agbowó kà gbogbo èèyàn kọ́ ni dèdèrìn. Pápákọ̀ ẹ jẹ́ kí n lọ síbi tí mò ń kà lọ. Okay. The aim of this attack by kidnappers is to replicate the kidnap incident that occurred in Oyo State last week in order to humiliate government. The kidnappers might use the military camo uniform to deceive the locals, as it was used during the Auro Ipnle community in Oyo State, where the people thought they are conventional soldiers coming to provide security in their general area. Therefore, the security agencies in these areas should be placed on red alert and be vigilant on any suspected movement. Security agent nìkan nǹkan ló máa wà on red alert o. Àwa tá a jó nílùú gangan, tá a jọmọ nílùú, àwa tá a ń gbé bẹ̀, tá a mọ̀ wípé ààbò ara ẹni làbò ìlú. Báwa náà bá kófìrí, ẹ̀já wí síta o. Bàbá kófìrí tá a bá sọ síta, àwa náà ni ó wọ̀ lọ́rùn o. Suspected movements. Additionally, the deployment of drones becomes very necessary to monitor activities, since these areas are highly forested. Also, the community should be vigilant and report any unusual movement, especially seeing a large number of people in military uniforms riding on motorcycle, foot in their environment. Sójà ò lè gbé ọ̀kadà wá. Or unidentified faces to the available security agencies for prompt actions. So, now, wọ́n send the ẹ̀sìnmí o, humbly forwarded for your info and next action, sir. Wọ́n sì send the ẹ̀sìnmí nìyẹn. All right. Ìkìlọ̀ ti wá lọ sí ìpínlẹ̀ Ògùn. Insecurity, anxiety spreads in Ogun amid fears of cross-border attack. Lẹ́tà sí Gomina Dapo Abiodun. With kidnapping spreading across communities and criminal gangs operating along border routes linking Ogun and Oyo states, residents fear the recent school attack in Oyo has become a disturbing reminder that no community may be safe unless urgent security measures are taken. So, the security of Ipojo Golden Estate in Okeri, Ijebu-Ode, located in the Ijebu-Ode local government area of Ogun State, was recently shattered when about 15 heavily armed gunmen stormed the community in a commando-style operation around 7 p.m., firing sporadically and throwing residents into panic. Lẹ́tà sí Gomina Dapo Abiodun. Bí àwọn ará bí ti dé ìpínlẹ̀ Ògùn. Ẹ ń gbọ́rọ̀ báyìí. Ìjẹ̀bú-Òde nù. By the time calm was restored, 3 members of a family had reportedly been abducted, while a woman sustained gunshot injuries during the attack. The assailants were said to have invaded the family residence, ransacked the house, and whisked away the victims. So, confirming the incident, the spokesperson for the Ogun State Police Command, DSP Oluseyi Babasheyi, said the command had activated tactical and intelligence-driven operations aimed at rescuing the victims and apprehending the perpetrators.
victims mélòó láti rescue, perpetrators mélòó láti apprehend. A community leader in the area, Mr. Kehinde, described the incident as disturbing and called on the government to strengthen security in the community. Hello, sir. Ọ̀gá ilé ọ̀gá àdúgbò baálẹ̀ kábíyèsí bẹ́ẹ̀ ṣe ń pe gómìnà kan strengthen security, ẹ̀yin náà strengthen security yín o. Nínú ìlú àdúgbò jádúgbò wọ́n ń gba ọdẹ. Nínú ìlú ọ̀pọ̀lọpọ̀ vigilante ni wọ́n wà ń bẹ̀, ẹ kó wọn jọ o, ẹrú wọn lágbára o. Ẹ pa àwọn tí wọ́n bá léèkàn, àwọn tán bá nífọ̀n tí wọ́n léèkàn náà, kí wọ́n ó gbìyànjú láti ró wọn lágbára o. Gbogbo ìpínlẹ̀ tí ń bẹ́lẹ̀ Yorùbá lélẹ́ ń bá wí o, ìpínlẹ̀ Ògùn nìkan kọ́, Ìjẹ̀bú Òde nìkan kọ́ o. He said, and I quote, "We never imagined such an incident could happen in this community. Residents were caught unaware." Wọ́n ò dé bí olè lóru ni. Wọ́n ò ní wàásù sílẹ̀ páwọn ń bọ̀. Wọ́n ò ní fún wa lára. Àkó tán bá rí pa àti sun àsùnnára. Bóyá gbàtà hanrun ni wọ́n wọlé. Bíbélì sọ, ó ní alẹ́, ní òru, ńgbà tí ọmọ èèyàn sùn, ọ̀tá rẹ̀ wá. Ó fọ́n ipò sáàrin àlìkámà ó sì bá tiẹ̀ lọ. Ipò tán fọ́n sáàrin àlìkámà ní ẹbí, ọmọ ẹbí kan náà mẹ́ta tí wọ́n gbé lọ. Bóyá ìyá bàbá àtọmọ, bóyá ọmọ mẹ́ta, bóyá ìyá àtàwọn ọmọ méjì, who knows? Bóyá bàbá àtìyàwó àtọmọ kan. So, kò sí ibi tí wọ́n ń bọ̀ náà máa kọ́kọ́ sọ fún ilẹ̀ o. Okay? Residents were caught unawares because this is considered a peaceful and developed area. Ibi tó wà peaceful náà ni wọ́n ń kọ́ lù. Pé káriwo ẹkún lè sọ́mbẹ̀, káriwo igbó lè sọ́mbẹ̀. He appealed to the government and security agencies to intensify efforts towards securing the release of the abducted victims. Ẹ̀yin náà jẹ́ àfojú inú wò ó. Àwọn security agencies kan wọ́n wà ní ugbó ahoro, wọ́n wà àwọn akẹ́kọ̀ọ́ káàkiri. A tún dá wọn míì sígbó Ìjẹ̀bú kí wọ́n máa wá èèyàn mẹ́ta tí wọ́n jí kó lọ. Ọ̀dẹ́dá, Ìmẹ̀kọ Àfọ̀n, wọ́n ti múra láti kọlù bẹ̀. Security agencies mélòó la máa kó lọ síbẹ̀? Àwa tá a járàlú ní security agencies wa o. Káwọn kan ó sùn, káwa kan má sùn lónìí. Káwa kan ó sùn lọ́la, káwọn kan má sùn lọ́la. Ńlá fi lè. Ẹ bá sì ti ráwọn èèyàn tó pọ̀ tán fẹ́ wọ̀lú lóru, ẹ kọ́kọ́ dá wọn lóhùn kí wọ́n tó fún yín lésì. Ẹ gbádùn mi, onílù lọ́mọ bílù ẹ̀ ṣe rí o. Ẹ kọ́kọ́ fò lóòótọ́ dá wọn lóhùn, ẹ kójó pàdé wọn. Nbi tẹ́ ẹ bá sí. Ọ̀rọ̀ mi máa jọ̀rọ̀ àwàdà because majority di gbogbo ẹbí, wọ́n di gbogbo ọ̀rọ̀ ru gọ́fìmẹ̀ntì. Wọ́n fọkàn sí pé Bọ́lá Ahmed Tinubu ní wàá pèsè ààbò fún wọn. Sọ́jà Àbújá náà máa kó wá sọ́dọ̀ wọn. Ẹ dúró dè Dàpọ̀ Abiodun tí ò ní tọ́tàm tó fẹ́ lọ mọ́. The head of the Badewa family in Ijebu Ode, Mr. Yesuru Badewa, whose relatives were kidnapped, said the incident had left the family devastated. Ńgbà tó lórí ẹbí kan bá sọ bẹ́ẹ̀, ẹ mọ iye olórí ẹbí tí ó sọ bẹ́ẹ̀ ní ahoro ìṣẹ̀lẹ̀. Ẹ mọ iye ẹbí tí ìbànújẹ́ ti wọ̀. Ẹ mọ iye ẹbí àwọn tíṣà gan. According to him, the victims included 2 women and a man. He also expressed concern over the health condition of one of the abducted women, who he said had been ill before the incident. Ọgbẹ́ntàrẹ ọ̀yá náà mọ̀. Wọ́n ti kọ́kọ́ pò ń fún papọ̀. Wọ́n bá gbé débi tí wọ́n gbé lọ, wọ́n tún ṣẹ̀rù bá. Wọ́n lè gbé ìbọn sí wọn. Mo rí tíṣà tàbí principal ta oru ìṣẹ̀lẹ̀ yẹn. Wọ́n sì nàbọn sí lẹ́nu ìgbà tí ń sọ̀rọ̀. Bí ó máa yẹn ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí Bọ́lá Ahmed Tinubu àti Ṣèyí Mákindé, wọ́n sì tún na orí ìbọn sí lẹ́nu pé ká ẹ lè mọ̀ pé kò ń ṣe ṣeré-ṣeré o. Ntí màmá principal yẹn sọ ni wípé wọ́n ti earmark ẹnìkan, that is wọ́n ti pick ẹnìkan tí wọ́n ó tún pa láàrin wọn tí gọ́ọ̀mẹ̀ntì ò báyìí ti dá wọn lóhùn. Ta lọ́mẹ̀ntọ́ jẹ́, ta lọ́mẹ̀ntí yóò jẹ́.
sọmọ kékeré ni àbí teacher àbí principal gan kọ́lọ́ ọmọ jàre. ẹ̀ńtàrẹ̀ ọ̀yá yẹn kí ni ó ṣẹlẹ̀ sí ọlọ́wọ́dọ̀ làwọn. He said, and I quote, "We are deeply worried because one of the women is sick and the hardship in captivity may worsen her condition." ọmọ ọlọ́mọ láti bí ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún jù bẹ́ẹ̀ lọ nísìnyí tí wọ́n ti ń sùn lẹ́lẹ̀ pẹ̀lú yúnífọ́ọ̀mù kan ṣoṣo lọ́rùn nínú òtútù wọn ò raṣọ bora o. Badewa appealed to the state government and well-meaning Nigerians to support efforts aimed at rescuing the victims. All right. However, in a statement issued on Saturday, the police spokesperson DSP Oluseyi Babasheyi disclosed that the victims regained their freedom unharmed around 7:30 p.m. on Thursday after being released by their captors following the payment of an unspecified ransom. Wọ́n release wọn. Owó tí wọ́n wá gbà kò ṣeé sọ. Sáwọn tó jí wọn gbé ní sọ pé kí wọ́n má sọ ni. Àbí iléeṣẹ́ ọlọ́pàá ni ò lè sọ. Àbáwọn ẹbí tó sanwó ni ò lè sọ iye tí wọ́n san. Àwa ń dé gbogbo ẹ̀ mọ́ra. Gọ́ọ̀mẹ̀ntì ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àwọn náà ò lè sọ iye price táwọn tó kó ọmọ ní ahoro ìṣẹ̀lẹ̀ tán fẹ́ gbà. Ẹ̀rí bí a bá yí ara wa dé. Odidi ìjọba ń bẹ̀rù láti sọ iye tí wọ́n gbà lọ́wọ́ wọn tàbí iye tí wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé. Ẹ̀rí bí tá a bá lé ayé ara wa dé. Ẹ̀rí bí tá a ti bára wa. Kò sí wàhálà o. Following the victims' release, Babasheyi said operatives of the anti-kidnapping squad intensified efforts to track down members of the gang responsible for the abduction. Wọ́n mọ́ra wọn míì mú. Wọ́n sì lè mọ́ra wọn míì mú. Àwọn tí wọ́n sábà rí mú làwọn tí ìbá ṣe Fúlàní. Tó jẹ́ pé àwọn èèyàn wa ni wọ́n dọ́gbọ́n ara wọn jí àwọn èèyàn gbé. He said, and I quote, "Consequently, on May 15, 2026, at about 5 a.m., operative acting on credible intelligence stormed the kidnappers' hideout, located along Ijebu-Ode-Ibadan Road axis of Ogun State. On sighting the police operatives, the suspects opened fire, leading to a fierce gun duel. The operative responded professionally, resulting in the neutralization of 2 suspected kidnappers, while other members of the gang escaped into the surrounding forest with varying degrees of bullet injuries." Okay. Further intelligence-led follow-up operations led to the arrest of the suspected kingpin. Àwọn bàbá àṣàlẹ̀ wọn nù. Ọwọ́ bà kan. Àwọn ajínigbé ti Ìjẹ̀bú Òde òun, àwọn tọ̀dọ̀ wa ni. Kìí ṣàwọn tòkè Ọya, kìí ṣàwọn tó kó àwọn ọmọ ìṣẹ̀lẹ̀ yìí. Hi sir, hi ma, God bless you sir, God bless you ma. Àwọn tọ̀dọ̀ wa ní àwọn ọmọ Yíbò lẹ́bàá ń bẹ̀, àwọn ọmọ Yorùbá lẹ́bàá ń bẹ̀. Kìí ṣàwọn Fúlàní. Kingpin Sheriki Muhammad Abdullahi and another gang member, Muhammad Bello, alongside the recovery of additional incriminating exhibit linked to the criminal operation. The corpses of the neutralized suspects have been deposited at a morgue for autopsy in line with standard procedure, while efforts are ongoing to apprehend fleeing members of the syndicate. Nǹkan kan máa ń bí mi nínú lọ́rọ̀ àwọn ọlọ́pàá. Òkú tó jẹ́ pé ẹ̀yin lẹ yìnbọn pa. Ẹ tún gbé lọ sí hospital fún autopsy. Why wasting money? Kí lẹ fẹ́ determine bẹ́ẹ̀? Ta lẹ fẹ́ sọ autopsy fún? Ṣé family ẹ̀ yóò yọjú ni? Òkú tẹ́jọ́ engage pẹ̀lú bọn. Tọwọ́ yín bà wọ́n tẹ́ mọ̀ pé bọn ló pa. Autopsy kí lẹ fẹ́ ṣe? Kí lẹ autopsy yẹn máa sọ? Ṣé yóò sọ pé ó gbé sómi ni? Àbí yóò sọ pé atápa lórí? Kò tí ì yé mi sà, kò yé mi mọ̀. Irú autopsy wo la tún ṣe káàkiri lẹ̀? Based on what? So,
All recovered exhibits. Okay, now, while efforts are ongoing to apprehend fleeing members of the syndicate, all recovered exhibits have been secured, while investigations continue to unravel the full network of the gang and facilitate the prosecution of the arrested suspects. Ẹ̀gúnṣẹ́ o, ìyẹn ọlọ́pàá ìpínlẹ̀ Ogun. Ẹ̀gúnṣẹ́ o, the Ogun State Commissioner of Police, Bode Ojajuni, who commended the operative for their gallantry, professionalism, and resilience, reiterated the command's unwavering commitment to combating kidnapping and other violent crimes across the state. However, in a recent statement, the National Coordinator of the Food and Farmers' Rights Campaign, John Eko, condemned the incessant abductions of residents, particularly farmers, across the Ijebu axis and other parts of the Ogun State. Ṣẹ́ni pa àti kẹrin báyìí. Agbègbè Ìjẹ̀bú wọn ń jiyàn gbé mbẹ̀ tipẹ́tipẹ́. Àwọn Fúlàní wọ àwọn abúlé kan mbẹ̀ ńgbà náà tán dáná sun. Kí ló dé tí wọn ò lọ máa jiyàn gbé nílẹ̀ Haúsá àtilẹ̀ Fúlàní? Tó jẹ́ pé ilẹ̀ Yorùbá wọn síjú sí. The group also decried what it described as the ineptitude of security agencies, especially the police, as well as the perceived insensitivity of the Dapo Abiodun-led administration in the face of worsening insecurity. Ẹgbẹ́ ẹ̀yìn ìpínlẹ̀ Ògùn, wọ́n ní Mr. Dapo Abiodun ìyànjú ń ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ ètò ààbò tó. Eko said, "We call on the security agencies and the Ogun State government to wake up from their self-inducted slumber." Gomina Dapo Abiodun sùn and prioritize the security of lives and properties by tackling the escalating spate of kidnapping and banditry with all the seriousness it deserves. Gomina Dapo Abiodun lọ lẹ́ẹ̀kẹta lóòótọ́, ṣùgbọ́n ẹ̀mí àwọn èèyàn àti dúkìá ó sì wà lọ́wọ́ yín kẹ́ tó gbéjọba lẹ̀ o. Bẹ́ẹ̀ bá ṣe ṣe àárò yẹn o. FFRC notes that Ijebu land in particular and Ogun State in general has become a safe haven for criminal gangs, including terrorists, kidnappers, bandits, and armed robbers, who are operating freely and perpetrating their criminal activities unchallenged. Gomina ìpínlẹ̀ Ògùn, ọ̀rọ̀ kan yìí o. The group further alleged that Ikangba Agoro Okunọwa axis of the old Lagos Benin Road in Odogbolu local government area, home to one of the largest catfish farming clusters and processing hubs in the state, has become a hotspot for kidnappers. Ìjọba nìkan ò lè ṣe o, àwa náà pẹ̀lú. According to the group, since February 9, 2026, when Mr. Adams, Omamegbe, and 4 others were abducted at the Alayo Fish Farm cluster in Agoro town, incidents of kidnapping have become frequent along that route. Nígbà tán bá jiyàn mẹ́rin gbé àbí márùn gbé, tán béèrè owó rọ̀gùnrọ̀gùn lọ wọn tẹ́ ẹ mú lẹ̀, wọ́n mọ kúndùn àjẹǹjẹ tún jẹ́ ń bẹ̀. Táwa ni wọ́n gbé èèyàn rẹ̀ tí ò ní jìjàkadì láti gbà padà. Kò sí ìgbésẹ̀ tó yẹ ká gbé òun ni pé ká múra dáadáa kí wọ́n tó máa kọlù wá o. Eko added, in fact, on March 31st, 2026, just weeks after Mr. Adams and other victims regained their freedom, Mr. Adewale Amusa, a poultry farmer from Ayepe town, was also abducted a few meters away from the same Alayo Fish Farm cluster where the first incident occurred. Àwọn eléyìí orin jìnnà. Wọ́n bá ti gbé èèyàn tẹ́ ti san, wọ́n fún láàyè ọ̀sẹ̀ kan, wọ́n padà wá gbẹ́ lómi, wọ́n mọ̀ pé tún sanwó. Again, on April 24, 2026, another victim, Mr. Oshidipe Olusoji, a retired railway corporation worker, was kidnapped. The group alleged that while Omamegbe reportedly paid 70 million naira as ransom. Wow! 70 million naira. Not gẹ́gẹ́ bí ransom. Amusa was said to have paid 200 million naira before regaining freedom. Ẹ̀yin dádì àti mọ́mì, wọ́n jíyàn kan gbé
wọ́n gba 70 million naira lọ́wọ́ ẹ̀. Wọ́n jẹ́ lòmíì gbé, wọ́n gba 200 million naira lọ́wọ́ ẹ̀. Ṣẹ̀dẹ̀ rò pé ìjínigbé nílẹ̀ káàrọ̀ òjíire lórílẹ̀‐èdè Nàìjíríà sórí lọ sókun gbàgbé. Tá a bá gbéná ojú ara wa, tá a bá ń dóde ìjọba, tá a ń dóde ìjọba ìpínlẹ̀, tá a ń dóde ìjọba àpapọ̀, sómi ò ní tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Okay, before regaining freedom, with the ransom allegedly delivered in Kwara State, wọ́n jiyàn gbé l'Ogun State, wọ́n ní kó lọ san ransom ní Kwara State. The group further stated, and I quote, "Our demand is that the government and security agencies, especially the Nigeria Police Force, should comb the forest where these criminals are reportedly hiding, including the Agoro Okunwa asses, dislodge them, arrest and prosecute them, as well as their sponsors and collaborators." Mi ò mọ̀ bóyá ilé yìí ń jẹ́ agbára ọlọ́pàá o, ṣùgbọ́n aráàlú gbọ́dọ̀ involve. Also speaking with our correspondent, the Ogun State chairman of the Coalition of Civil Societies and Pro-Democracy Group, Barrister Solomon Bankole, lamented the growing security challenges in the state and urged the government and security agencies to intensify efforts to tackle the situation. Bankole said this recent ntọ́sẹ̀lẹ̀ nkankan. The Ogun State government must act proactively by strengthening security around schools, border communities, and other vulnerable areas. Security agencies should also work closely with local vigilantes and community leaders to improve intelligence gathering and rapid response to threats. We always need local hunter, local vigilantes. Táwọn security agencies bá fẹ́ succeed o, bí sọ́jà ó succeed, wọ́n need àwọn local vigilante, local hunters. Kò sẹ́ni tí mọ̀lé túbí onílé, kò sẹ́ni tí mọ̀lú túbí onílùú. As residents, many people are deeply worried about insecurity. So, another resident, Adisa Adeleye, expressed concern over the increasing activities of kidnapping in border communities around Ogumake and neighboring Oyo communities such as Seriki, Aboloye, and Ararome. The kidnapping around Ogumake mostly occur in neighboring Oyo communities that share boundaries with Ogun State, but some of the victims are residents of Ogumake who work in those areas. Can you imagine? Last month, one of the 4 abducted victims, a pregnant woman who resides in Ogumake, was reportedly released after more than 10 million naira was paid as ransom. Aláboyún tí wọ́n jí gbé kí wọ́n tó filẹ̀ wọ́n gba 10 million naira lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ mi lè jọ bí eré o, ó lè dàbí àwàdà, àwọn èèyàn kan lè mọ̀ ká sí. Ṣùgbọ́n tó bá di lọ́la ẹ sọ pé ọ̀gbẹ́ni wà ó pariwo sí alé tí o, ó wí fún a o. So, 2 staff members of the Ibadan Electricity Distribution Company were also abducted and were only released after huge sums of money were reportedly paid. Wọ́n jẹ́ àwọn òṣìṣẹ́ náà gbé. It's okay. With the recent attack on a school in Oyo State and abduction of students and teachers, it is important for the Ogun State government and security agencies to remain on high alert and deploy more personnel across vulnerable areas to protect residents and combat these criminals. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ gan, ọ̀rọ̀ àwọn tán jígbé ọ̀pọ̀. Ogun. So, ní àkótán ara, n tá ń gbìyànjú àti sọ, ò ní wípé ìpínlẹ̀ Ògùn lọ́kàn, àbúrò ní kàn ń bẹ̀. Gbogbo ìpínlẹ̀ Ògùn n tó gbé mi wá ni pé ẹ wà àtàlátò àwọn tí ń bẹ nínú ìgboro kí wọ́n mọ́ sàsùnpìyè, àwọn tó wà ní abúlé kọ àtìlú kéréje kí wọ́n ó dira o, kí wọ́n ó sì múra o bí akọni o. Ìjàmbá ò ní ṣe wá o, ibi ò ní ṣẹlẹ̀ sí wa, kò ní ṣẹlẹ̀ sí ìran wa, kò ní ṣẹlẹ̀ sẹ́bi wa o. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o. Well, lánàá ni mo sọ pé mo ní àwọn ọkọ̀ 3 tí mo fẹ́ tà. Àwọn èèyàn ń béèrè nípa ẹ̀, ṣùgbọ́n serious buyer ni ni mo sọ pé mo fẹ́ o. Number 1, Benz 300
Benz C300. Ìkejì òun náà ni RS350 Lexus 2018 model àti Toyota Corolla Sport 2016 model. So bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ sí bó bá wù yín bẹ́ẹ̀ bá fẹ́ béèrè nípa ẹ̀ ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. mi mọ̀ bóyá mo léèyàn tó fẹ́ sọ̀rọ̀ tàbí tí wọ́n lọ́rọ̀ tó lè ràn wá lọ́wọ́ lórí tọ̀rọ̀ tìpínlẹ̀ Ògùn yìí tàbí tí wọ́n lọ́rọ̀ tí ó ràn wá lọ́wọ́ lórí tọ̀rọ̀ tìpínlẹ̀ Ọ̀yọ́ tàbí míì tó tún ṣẹlẹ̀ pàápàá +234 915 147 9599 +234 915 147 9599 àti +234 904 851 9362 +234 904 851 9362. nọ́mbà tẹ́lẹ̀ pè mí sínú láàrin ìṣẹ́jú kan péré wọ́n sẹ́nu ń gbọ́lá fún wọ́n máa lọ. So Benz C300 18 million naira ni mo fẹ́ gbé lẹ̀ 18 million naira ni ó lọ. Toyota Corolla Sport ó ní tiẹ̀ 14 million naira. Lexus RS350 ìyẹn ni 45 million naira 2018 model. You will love it. You will love it. ẹ máa gbádùn ẹ̀ gan. In fact ẹ máa gbádùn ẹ̀ gan. Hello. Hello sir. Hello, yeah, bàbá o, ẹ kútu. Àwa ní iṣẹ́ wa pa. Ló wẹ́ a ò kàn lè ṣaláì dá sí ọ̀rọ̀ tó tẹ̀ sọ náà ni because ilé tó pàtàkì jù bẹ́ẹ̀ lẹ́kì sọ. Yes, why why in the process tá a fi ń kígbe sí àwọn gómìnà wa. The security is local. Security wà local. Honestly. A ní àwọn communities kan wà ní Kaduna ṣe gbóná tó jọjọjọjọ tí àwọn ará bí òye ìtumọ̀rọ̀. Àwọn communities wà ní Borno state tí Boko Haram ti gbóná jù. Tí Boko Haram tó fẹ́ gba 75% ọ̀nà gbà kan. Àwọn communities kan wà tí dídè ní tí Boko Haram wọn ò bí wọn dá láti mú ọdẹ gbọ́dọ̀ kọjá kí lo 600 radius ibẹ̀ ìbọn náà máa fi dáwọn lò. Tó kọ̀ jẹ́ kókó pé di olétì tí àwọn ọmọ wa particularly all this Gen Z bí ló kíní tá wọ̀ fi sílẹ̀. Bí nǹkan burúkú máa ṣẹlẹ̀ ní community yìí, the first thing tó máa wá sọ́pọ̀ lọ yìí to bring out your phone and be recording. Wọ́n gbọ́ báyìí o, èèyàn tó the idiot tó who is shooting sporadically on your street tí ó lórí méjì ni. Irú street tí wọ́n ti wá shoot ní tọ́tọ́ ṣètò ìjẹ́bóde àwọn tó máa ní dọ́gbùbà tó bá lẹ̀ jẹ́ dọ́gbùbà rẹ̀ lásán dé wọ́n kọ́ ìbùkọ́ lé ní 30 none of them will come out. Láíláí tàbí kó sùn sínú gọ́tà. Gbogbo àwọn táwọn tẹ̀ tí kó tẹ́lẹ̀ wọ́n sáré fi wọ́n lẹ̀. Lágbára Ọlọ́run kálukú máa jà fẹ́mi ẹ̀ lókù. Ta ló fẹ́ kú? Kò sí. Nobody wants to die. Ta ló fẹ́ kú? Bẹ́ẹ̀ bá a kò máa fi wọ́n lẹ̀ wá kàn ṣe é bí ó ti mọ́ wọn lára tó dìdì ṣé gbà tí wọ́n ti tẹ̀ tí wọ́n ti ń wọnú àfi gbé ó di ọba jáde ní gbangba. Wọ́n ti ń gbódìdí ọba jáde odidi ọba. So wọ́n ti rí wa tán náà wọ́n ti rí wa Yorùbá tán kò sí kò sí lókù. Pátápátá. Olórí dorí ló dẹ̀ kú sí. Bẹ́ẹ̀ni. Àwọn gómìnà also àwọn èèyàn wa gan-an lórí inú iṣẹ́ Nàìjíríà a máa rogate power táwọn leaders wa gan-an ní tí wọ́n gbà mí. Mákàn wo ẹlòmíràn kan sọ̀rọ̀ ó yẹ kí president ṣe nǹkan báyìí ṣé constitution ló bá gba president láyè constitution ló gba ó
oye gómìnà yẹ kí gómìnà ṣe fẹ́ kí gómìnà ṣe fẹ́ gbà mí gan gómìnà ò lágbára táàánú rò pé wọ́n nígbà míì. bẹ́ẹ̀ ni. òun náà la ṣe ń pariwo state police. wọ́n tún ń pariwo state police àwọn kan tún sọ pé àwọn gómìnà máa ṣìlò ṣèbí gómìnà tí gómìnà tí wọ́n bá máa ṣìlò ẹ máa wò ní fẹ́ àwọn alẹ́ pẹ̀lú ẹ̀. ẹ nà ó. tiyín nìkẹ́ mójútó wọn ò bí gómìnà yẹn dání lẹ́yìn òbá tó ló máa lo ta ló fẹ́ lọ ṣe ọlọ́pàá ló àgé ọlọ́pàá kan tó máa ṣìlò kan látọ̀ gbogbo abroad tí ó sí igbó lẹ́mu ní àbí kọ̀ọ̀bí. sójoojúmọ́ tiẹ̀ náà máa ṣìyàn lò sójoojúmọ́ náà máa lo ọlọ́pàá ni. ìjọ wọ́n ti rí wa sọ pátápátá. pátákó. gbàtọ́ ti fẹ́ máa mú láti bọ́dà sí wọ́n ti sọ̀rọ̀ àdúrà nìyẹn. pátápátá. wọ́n ti sọ̀rọ̀ àdúrà nìyẹn. pátápátá. àwọn èèyàn wa la gbọ́dọ̀ máa bí ti all the time. do your community ẹ wọ àwọn èèyàn pé ẹ fi sọ́ọ́rì èmi ò blame victims o. in a situation tí ojúlówó you are seeing olówó ẹgbẹ́ tí wọ́n mú tó fi 200 million ní gbàrà ilẹ̀. kò débi ìfàmì opposition máa kó 50 million sílẹ̀ fáwọn ọmọ àdúgbò kò sí nǹkan tó bá ní ìdílé o provide for. yes now. olówó tó bá ṣe lóye kó wọn ò pọ́lítọ̀ ó dáa tó wọn ò gbé onítọ̀ wọn ò bí bádìjẹ́ dáa tó máa wà àdúgbò yẹn. honestly. our people wait until they can't tell them and then kìíní kan how long are we going to blame government? ṣé government kò ṣe mú ordinary cook tó cook mú Dàpọ̀ wọn ò ní mú náà. bẹ́ẹ̀ ni o. wọn ò ní mú. ká tó wá sọ pé gádà ẹ̀. àwọn alágbọ́dọ̀ para wa lẹ̀. lágbára Ọlọ́run. God bless you baba. God bless you sir. ibi tó dé ibi tó bẹ desperate times ó fẹ́ desperate solution. bẹ́ẹ̀ni. desperate solution la gbọ́dọ̀ lù sí. God bless you baba. yes sir. mi ní wáyé sí o. yes. àbí o ẹ ṣe é jàre. yes sir. ẹ kú ètò. yes sir. now ẹ wo orú èèyàn méjì tí wọ́n mú nípọn ní Ìjẹ̀bú side yẹn tí wọ́n gba 70 million lọ́wọ́ ẹnìkan 200 million lọ́wọ́ ẹnìkan owó sàrà ni that 200 million ó empower àwọn ọmọ líle díẹ̀ lẹ́ environment yẹn tí wọ́n ń pè ní ìjínigbé tí ó fi dàfí ẹ̀yìn tẹ́gun aláré fi sọ kàn méjì yẹn on a normal ground kẹ́hìn tó kó 70 million naira kó kó lẹ̀ ẹni tó ní 200 million naira kó kó lẹ̀ kí wọ́n papọ̀ kí wọ́n wá approach àwọn security agencies ká wá recruit àwọn ọmọ líle ṣùgbọ́n àníṣe ààbò tó péjù láyé làbónú ilé azin lẹ́gbẹ̀ẹ́ ilé yín níwájú ilé yín láyìíká ilé yín àwọn ni ó protect ẹ àwọn ni ó dẹ̀ release ẹ fọ́tà owó ara ilé kọ́ni ó ti bèrè ẹni. hello sir. hello ọ̀gá wí gbogbo. yes sir. ṣé ẹ ṣì wà lórí program. bẹ́ẹ̀ni. ẹ kú iṣẹ́. yes sir. ẹ wò ó ṣe rí gbogbo eléyìí tẹ̀ ń sọ yẹn ọlọ́run máa túbọ̀ máa dó tì í. àmín o. ṣe rí àwọn èèyàn wa ẹ mọ ibi tí wàhálà ti ń bá wa pọ̀ náà kọ́ bí ara sí. ẹ wo bí àwọn èèyàn wa ṣe ń ná owó nípa tí wọ́n ń ju bọ́ndù. bẹ́ẹ̀ni. ṣé ẹ rò wípé àwọn wíwú yẹn náà rí ogun yẹn ni. wọ́n ń rí wọ́n mọ̀ pé ó ń bẹ lọ́wọ́ wọn. so ó kàdé wípé gbogbo àwọn tó ń náwó yẹn wọn kì í ní access sí wọn. bẹ́ẹ̀ni. jẹ́gẹ́ ìgbà yẹn. bẹ́ẹ̀ni. ara àwọn ibi tá a ti ṣera wa nílẹ̀ Yorùbá táàmù nìyẹn tá a rò pé à ń jayé ayé tá ń jẹ ayé tó ń kó bá wa là ń jẹ a fi ẹ̀jẹ̀ sílẹ̀ à ń palàpalàpà. bẹ́ẹ̀ni.
àwọn nǹkan tó yẹ ká bójútó òkè ẹwọ má tó sọ̀rọ̀ sẹ́yìn sìn ó ní tí olówó kan bá wà tó bá dìde pé 50 million ló lè gbé sílẹ̀ fáwọn youth àdúgbò ẹ̀ pé kọ́ lọ ra ọ̀pá kọ́dẹ̀ register pẹ̀lú government. bẹ́ẹ̀ni. it will go a long way láti secure environment yẹn. ọlọ́run gbọ́. bọ̀tí rọ́ a máa rí owó dá láti a máa rówó pàtí a máa rówó aṣọ ẹbí a máa rówó àwọn nǹkan tí ó ní kálárẹ̀ pàtí máa ṣe pàtí bọ̀dà àṣejù wá ti pọ̀ jù. ọ̀pọ̀ ńlẹ̀ káàrọ̀ òjìrè o. yes àṣejù wá ti pọ̀ jù. àwa aláǹpa màálù 200. bẹ́ẹ̀ ni mo wá observe kìíní kan ọ̀rọ̀ màálù tẹ̀sán yẹn gangan ni mo fẹ́ sọ níwájú ọlọ́àjì. ṣáàdì there was a tape ó yá tí mo bá ráyè mo ń drive mo sì máa send tape yẹn sí. tape yẹn jáde ní bóyá bí around 2021 àbí 2022 pé màálù àwọn pípú yìí tá ń jẹ pé wọ́n poison àwọn màálù yẹn fún wa. ẹ̀dùn ọ̀nà ẹ má ibi tó ní ro lọ ni o pé kó má ṣe bẹ̀rẹ̀ pé olú ẹ̀ka ọ̀sán ọ̀kan tí ò sí. ṣé ẹ rò pé kíní yẹn ti affect wa nílẹ̀ Nàìjíríà báyìí tó fi jẹ́ pé àwọn èèyàn wa ọpọlọ wọn ti kú dànù tẹ bá wíru wọn máa wíru gbogbo nǹkan tá à ń sọ yìí sì ń báyìí àwọn kan máa wà táwọn máa jiyàn pẹ̀lú yín pé kí ló dé ṣe pọ̀pọ̀ iná nígbà tí wọ́n ti rà wọ́n níyè nípa màálù jíjẹ tán ni wọ́n máa jẹ yìí. Because mo ti ń wo kíní yẹn for quite some time every time ni mo ń gbọ́dọ̀ fi ẹ pé ṣé kíní yóò affect wa báyìí ṣé kíní yóò kì í affect wa pé wọ́n ní ká máa jẹ màálù àwọn pípù yìí tó ti ṣiṣẹ́ sára àwọn màálù yẹn wá fún wa láti continue láti máa jẹ. àìkí ń kọ́ bí ara sí àwọn nǹkan nílẹ̀ wa àìkọ́ bí ara sí àwọn nǹkan àwọn màálù tó ní ká máa jẹ yẹn màálù tó ti ṣiṣẹ́ sára táwa ń jẹ báwo lẹni tó lóun ṣe oògùn ìbọn láti ṣe nǹkan tí tó ń jẹ màálù tó ní kan máa tí mo ní hàn báwo ni gbogbo nǹkan táwọn náà la ṣe síra tí òfin ní máa bàjẹ́ ẹ̀rọ pé bíbí náà ò lóògùn lọ́wọ́ ni. kò sí ìlú tí ò lóògùn. so gbogbo àwọn tó ń gbóúnjẹ wá fún wa tó ń poison oúnjẹ yẹn pẹ̀lú everything táwọn tó ń wá sọ̀rọ̀ wa tó di ok àwọn ìkòkò imagine kan máa demand fún virgin kí lè rò pé fẹ́ fi virgin ṣe. wọ́n demand fún virgin. àwọn tó yes sọ ni pé ṣebí ní state àwọn onídàágbé lóńdó state àbí nǹkan lọ́yìn wọ́n ti máa ṣe fún virgin pé àwọn conditions wọn tó wọ́n fẹ́ release àwọn tó máa mú tọ́jú kan lọ mú àwọn virgin obìnrin wọn fẹ́ bá wọn sùn. ṣé virgin obìnrin tí mọ́làfà ẹ̀hún fúlàní fẹ́ bá sùn nílẹ̀ yín ṣé mọ̀ pé ẹ̀jẹ̀ ọmọbìnrin tí ò tí ì ní ìbálẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ fẹ́ já ìgbálẹ̀ ẹ̀ ṣé mọ̀ pé bóyá bí bàtà wọn fi ṣe tutù sílẹ̀ yín ni. sẹ́nu ọ̀rọ̀ kan kó wà tó yẹ ká pay attention sí tá a kàkún tá a rò pé kò má tà kò ṣe kí kankan láwọn àwọn spiritual issues tó yẹ ká pay attention sí tó yẹ pé gbogbo nǹkan táwọn àgọ́ bá ṣe nílẹ̀ wa táwọn bàbá wa bá ṣe àwọn àgbààgbà ilẹ̀ wa bá lọ ṣe ètò tó bá ṣe tó yẹ pé a ti gbà. táwọn ká ti mọ̀ pé a ní ewu agbára táwọn bàbá aláwa tó fi lé àwọn bíbí lọ in the 1840s. ṣé gbàgbára yẹn ṣé kò sí mọ́? gbàgbára yẹn bá wà kí làwọn tó ti ṣe láti fi tẹ́tà àwọn agbára yẹn lórí ilẹ̀ wa jàmbá yẹn fi ti máa gbé. tó gbogbo àwọn eré àṣẹ tó yẹ ká gbójú tó yẹ ká lọ wò dáadáa pé kí lórí lè ṣẹlẹ̀ sí wa báyìí. point wà ní ọ̀rọ̀ yìí God bless you sami ní wáyé point wà ní ọ̀rọ̀ tí dáàdì mi sọ wípé ẹni tó mọ ògùn arẹmọ yóò mọ ògùn apamọ ẹni tó mọ ògùn apamọ yóò mọ ògùn arẹmọ. now adẹ̀mọ́ sọ wípé ògùn gùn ni kò lópin níbi tẹnìkan ti parí tẹnìkan ti bẹ̀rẹ̀ alright àwọn náà lè ṣèwádìí lórí ẹ̀ lóòótọ́ ṣùgbọ́n tó ní màálù jíjẹun n ta fi sọ pé ká má jẹ màálù wọn mọ́ ń gbà náà ò ní pé ká má fi empower wọn àwa la ń ra màálù lọ wọn tán fi ń lówó lọ́wọ́ tán fi ń rówó ra AK tán fi ń rówó ṣe gbogbo àwọn kan tán ṣe tán fi ń rówó tún bá wa jà ńlá fi ní ṣe dandan ni ká jẹ màálù wọn ni bàbá jẹ màálù wọn ṣé kò sí nǹkan mìíràn tá a fẹ́ jẹ ni mí wáyé láyé àtijọ́ àkíń sábà jẹ màálù gan ràgó la fi ń ṣènáwó ẹran ràgó ni la fi ń ṣòkú la fi ń ṣènáwó la fi ń ṣèkómọ ràgó ni ìyẹn lẹ́ ń pè lógunfe lónìí mọ̀ bá fẹ́ ṣòkú ẹ bá ti pa ràgó 4 ràgó 5 kì í ṣe lè tá à ń kérò òjọ bíi tòní
pé bá fẹ́ ṣe ìnáwó nísìnyí lẹ́ẹ̀tọ́ tẹ́ǹtì rẹpẹtẹ majority àwọn tó wá jẹun ní ebi ń pa wọ́n lé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í ṣèfẹ́ni tó fẹ́ ṣe nǹkan ni wọ́n bá wá ọ̀pọ̀lọpọ̀ ó ṣènáwó wọn máa sọ ẹgbẹ́ ìjọdá àwọn ni wọ́n tún fún àwọn èèyàn láṣọ yẹn lọ́fẹ̀ẹ́ o ìrọ́dẹ̀pọ̀ kálukú wá jẹun ni ǹjọ́ rọrùn fún ìrìn káàró òjíire láti dín ìnáwó ṣíṣe kù sọ̀rọ̀nù fún wa láti kì í ṣe pé ká má ṣènáwó o ṣùgbọ́n ká má fẹ́ ju bó ṣe yẹ lọ ìbànújẹ́ ò ní ṣe wá o lágbára Ọlọ́run oúnjẹ làwọn ẹni ẹlẹ́ni lọ jẹ o well ìbànújẹ́ ò ní ṣe wá ẹ jẹ́ kí n máa lọ àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o ẹ ṣé o mọ̀mọ́ lóore o RS 350 ó wà ńlẹ̀ Benz C300 ó wà ńlẹ̀ Toyota Corolla Sport 2016 model ó wà ńlẹ̀ serious buyer ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 8519362 +234 904 8519362 tó kúnbọ̀ ní ó ẹ̀ṣẹ̀ dé ní o God bless you. ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko television ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹ já sọ lórí WhatsApp +234 904 8519362. èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrè bí òní wọmi orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni àjò àṣẹ o ó dàárọ̀ òrùn ayọ̀ lásùn àní tójú òun lójúkú bye gàrí o.